Olúwa ló bù sọ́lá rẹ̀ tó fi ọ́ dára ire. Bàbá ló bù sọ́lá rẹ̀ tó ṣe ọ́ lógo tó pa ọ́ mọ́. Olúwa bù sọ́lá mi, ó kú ọjọ́ ìbí òní o. CEO Hotel by BSL, many happy returns. Today is the new beginning of a new chapter. Akogbalu Komajo. You are taking another step higher on the ladder of life. Àkàbà iṣẹ́ lógólógún yìí ò Bùsọ́lá ò ní jábọ́ lọ́lá Ọlọ́run. Ọmọ wọn lábẹ́òkúta, ọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ gbòǹgbò àkàlà, ọmọ eríjogún ọ̀la. Ṣé báyìí lọ sílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ aláké nìyí agbójó lọ́wọ́ ológun. Olúwa ló Bùsọ́lá rẹ̀ tó fi ọ́ dára ire. Bàbá ló Bùsọ́lá rẹ̀ tó ṣe ọ́ lógo tó pa ọ́ mọ́. Olúwa Bùsọ́lá mi, ó kú ọjọ́ ìbí òní o. CEO Hotel by BSL, many happy returns. Amúnidára ó yádú sàkàrà, baddest designer gbàlù kojo. CEO ní Hotel by BSL, èmi imisioluwa ń kí designer mi pé happy birthday to you, many happy returns.